This is dedicated to all Ìjerò-Èkìtì sons and daughters all over the world. Amẹ́ríkà dùn, ìlú Èkó dára, kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Amẹ́ríkà dùn, ìlú Èkó dára, kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Àbújá rẹwà náà, Úróòpù dára, kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Amẹ́ríkà dùn, ìlú Èkó dára, kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Ìlú Ìjerò nílùú mi o, ìlú olókìkí. Ìlú Ìjerò nílùú mi o, ibi orí dá mi sí. Ibikíbi tí mo bá wà n kò jẹ́ gbàgbé o. Ìlú Ìjerò nílùú mi o, ìlú olókìkí. Ìlú Ìjerò nílùú mi o, ibi orí dá mi sí. Ibikíbi tí mo bá wà n kò jẹ́ gbàgbé o. Ọmọ Ìjerò nílé lóko ó yá kárelé. Ìlú tó rẹwà tó tún dára nílùú Ìjerò yìí. Ká pọ̀wọ̀pọ̀ ká gbé lárugẹ ká fẹ́ràn ara wa o. Ìlú Ìjerò nílùú mi o, ìlú olókìkí. Ìlú Ìjerò nílùú mi o, ibi orí dá mi sí. Ibikíbi tí mo bá wà n kò jẹ́ gbàgbé o. Gbogbo ọmọ ìlú Ìjerò-Èkìtì tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ á kíra wa kú oríire fún bí orí dá wa sí. Ó wu Elédùà lókè ló forí wa sọlẹ̀ sínú ìlú tó dára tó lórúkọ rere nínú ìwé ìtàn. Ìjerò-Èkìtì ọmọ aṣọ̀bùn sórí omi mọ́dò rẹ̀ mu. Ògbúrú Ìjerò lígorí odíkọ́là Ìjerò pààràpà sí méjì. Ọmọ Àjèrò kẹsà ọmọ oṣù kérégbe kí lélẹ́bàá ọ̀run. Ọmọ olókè àgbá ibọ̀ ọ̀run kílẹ̀ dẹ̀ẹ̀dẹ̀ joṣù. Òkè àgbá náà bímọ gíganjú Ìjerò yìí sí. Ibẹ̀ náà bí òjèbí, ibẹ̀ náà bí òfìrí gbogbo, kí mú kèlè gbórí ẹni látòun tó jẹ́. Ìjerò-Èkìtì ìlú tí ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ ìlú nílẹ̀ Yorùbá pátápátá àti káàkiri àgbáyé. Tọ̀rọ̀ àpọ́nlé kọ́ ìlú tó ṣe é fi yangàn nílùú Ìjerò-Èkìtì. Bó o bá jọmọ Ìjerò mo kí ọ kú oríire. Ṣífáyọ̀ Fágbàmílà ọmọ wọn nílùú Ìjerò-Èkìtì tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣàtìpó. Aláṣẹ àtolùdásílẹ̀ Royal International Hotel nílùú Ìjerò-Èkìtì. Ó ní kí n mọ̀ kí yín ní gbègégbẹ̀jọ. Ó lọ́mọ àlè ènìyàn ní fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Gbogbo ọmọ ìlú Ìjerò-Èkìtì pátápátá a ò ní tàjò gbé sájò. Elédùà ò ní jẹ́ ká béwu àjò lọ. A ò ní pasán, a ò ní pòfo. Ire ìlú Ìjerò-Èkìtì aṣojú gbogbo wa ẹ ṣàmì ẹ̀. Wàyí o, ìlọsíwájú ìlú Ìjerò-Èkìtì ń bẹ lọ́wọ́ gbogbo wa. Káfìfẹ́ bára gbé, káfìfẹ́ bára lò. Torí bá ṣẹ́gi ọlà fún wa lájò ká rántí ilé ló yẹ. Torí béwúrẹ́ bá jẹ lọ á padà sílé. Bíran àgùntàn bá jẹ lọ níṣe ni wọ́n ń padà sílé. Àjẹ́ ẹ̀wẹ̀yìn ló bẹ́lẹ́dẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká máa rántí orírun wa ní gbogbo ògbàkúùgbà. Àwọn akọni ìlú Ìjerò-Èkìtì lọ́jọ́ òun àná ayé ń ṣèrántí gbogbo ipa rere tí wọ́n fi sílẹ̀ wọn ò gbàgbé. Tá a bá ń sọ̀tàn nípa ìdàgbàsókè ìlú Ìjerò-Èkìtì lẹ́yìn wá ọ̀la, ó yẹ kórúkọ tèmi tìrẹ wà ń bẹ̀. Àsìkò tí wá rèé nílùú Ìjerò-Èkìtì ẹ jẹ́ àpọ̀gbọ́n pọ̀ kápámọ̀pọ̀ kájọ gbé orúkọ àti ẹwà ìlú Ìjerò-Èkìtì ga. Kó lẹ́ni tó ṣẹ̀ wá lásìkò kan ká lọ gbàgbé. Ìlọsíwájú ìlú Ìjerò-Èkìtì ń bẹ lọ́wọ́ gbogbo wa. Kábíyèsí ọwọ́ Àjèrò tìlú Ìjerò-Èkìtì mo górí adé o. Ọba Joseph Adébáyọ̀ Adéwọlé ọmọ arójòjòyè ọmọ adélé tejiteji. Ọmọ tọ̀kítọ̀kí mẹ́ta, ọmọ ọ̀kínbà lóyè àbárẹ̀, ọmọ afún bí ọ̀kín, ọmọ ẹyẹ bí ọ̀kín. Mo ṣe bàforí adé, a kì í dúró kọ́ba nífẹ̀ẹ́ oyè, a kì í bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òdáyé, kò dúró kò bẹ̀rẹ̀ ńlá kọ́ba nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Ikú bàbá yèyé aláṣẹ èkejì òrìṣà. Ìlú ò ní bàjẹ́ lásìkò tiyín. Kéku ó mọ ké bí eku, kẹyẹ ó mọ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ó mọ fọhùn bí èèyàn. Gbogbo olóyè ìlú pátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin jàǹkànjàǹkàn tó jọmọ bíbí ìlú Ìjerò pátápátá. Gbogbo yín pátápátá ni mo ṣe yín ní ẹlẹ́bẹ̀ún. Gbogbo àdúgbò tí ń bẹ nílùú Ìjerò-Èkìtì, Òkè Gẹmọ, Òkè Lógbò, Odò Oyè, Kèlèjà, Èyìgbò,
odò àṣà ìgbàlẹ̀ àti gbogbo àdúgbò yòókù pẹ̀lú gbogbo ẹ̀yin olórí àdúgbò pátápátá ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká joyè bọ́ba ṣèlú ká lépa ìlọsíwájú rere fún ìlú tiwa torí bára bá ti rọ okùn ó di dandan kára ó rọ ẹdìyẹ erílà ìjẹ̀rò á gbè wá kò ní burú fún wa gbogbo ọmọ ológo ìlú Ìjerò-Èkìtì a ò ní gbọ́lá burú sí wọn wọn ò ní ru òkú wọn wá sílé àwọn tó nílẹ̀ ò ní jẹ́ kí gbogbo wa kàgbákò. Ṣíbáyọ̀ Fágbàmílà ọkọ̀ Abímbọ́lá aláṣẹ àtolùdásílẹ̀ Royal International Hotel nílùú Ìjerò-Èkìtì mo jíṣẹ́ ọ̀hún bẹ́ẹ̀ ti rán mi bẹ́ẹ̀ ti ń fẹ́ ìlọsíwájú ìlú Ìjerò-Èkìtì ẹ ò ní bá wọn wà nípò ẹ̀yìn. Ọ̀gẹ́fìlà Ayọ̀dèjì ńlọ́kọ tèmi ń jẹ́ ọ̀jọ̀gbọ́n akọrin kéwì pèdèpìtàn bí ẹni jẹ̀kọ yangan Mr. Ìlérí Àṣẹ ló sọ wípé ìlú abíni ò ṣeé gbàgbé gbogbo ọmọ Ìjerò nílé lóko ẹ̀jẹ̀ á gbé tiwa lárugẹ. ìlú Ìjerò nílùú mi o ìlú olókìkí ìlú Ìjerò nílùú mi o ibi orí dá mi sí ibikíbi tí mo bá wà n kò jẹ́ gbàgbé o. ìlú Ìjerò nílùú mi o ìlú olókìkí ìlú Ìjerò nílùú mi o ibi orí dá mi sí ibikíbi tí mo bá wà n kò jẹ́ gbàgbé o.